Mm, mo kí gbogbo ẹni tó bá wo fídíò mi, mo kí ẹni tó bá padà wá wò. Mo kí wa ní ìkẹ́ ọlá ìkígẹ̀. Ìkíta kan kí ni ilẹ̀ káàárọ̀ oòjíire kó tó di pé òyìnbó kó wa lẹ́rú. Mo ṣe àbọrúbọyè, àbọ̀yèbọ̀ ṣíṣe fún gbogbo wa. Ẹ̀là àbọ̀rú ẹ̀là àbọ̀yè, ẹ̀là àbọ̀ ṣíṣe. Ẹ rí àkọlé fídíò mi pé Prophet TB Joshua ó máa ṣú ọ̀dù gbogbo àwọn pásítọ̀ Yorùbá pátápátá. Lẹ́yìn ikú TB Joshua ni mo á rí i pé àwọn pásítọ̀ Yorùbá kò sí ìfẹ́ kankan láàrin yín. Ẹ kàn ń preach ni ẹ nífẹ̀ẹ́. Ẹ báyọ̀ ṣọ̀tẹ̀ títí tí ó kú náà. Mo wo fídíò kan kí èèyàn kú ẹ báyọ̀ ṣe ọ̀tẹ̀ títí kò sẹ́ni tó lọ kíyàwó ẹ̀. Bíbélì kan ni gbogbo yín lẹ gbé dání o. The same Bible ni gbogbo yín gbé dání. Nǹkan kan ni gbogbo yín believe. Gbogbo Christian ló gbà pé Jesus Christ ni Son of God. Gbogbo Christian ló gbà pé Father, Son, Holy Spirit. Kátólíìkì pé mẹ́ta lọ́kan. Gbogbo Christian ló believe nínú Apostolic Creed. But ẹ káàbọ̀ ẹ wò kí ni ò tiẹ̀ ṣó orúkọ yín sómi ìmọ̀ àwọn tó ń ṣó love. Ẹ má bínú, Facebook kò ṣó orúkọ yín kò tiẹ̀ ṣó anything. Nǹkan kan ni gbogbo Christian lẹ ń sọ. But ẹ gbógun ti TB Joshua títí láti ìgbà tó ti bẹ̀rẹ̀ ministry ẹ̀. Ẹ ní ìṣe understand ẹ mọ spiritual father ẹ̀. Kódà gan ẹ rí pé ẹ̀yin pásọ̀ yìí gan ẹ ń demote ara yín. Because tẹ bá ń sọ pé agbára Áfíríkà ló fi ń ṣiṣẹ́ ìyanu, eléyìí ṣó pé àwa Áfíríkà superior sí àwọn tó kó wa lẹ́rú ni. Nǹkan tó wà ń bẹ̀ nìyẹn tẹ́ ẹ̀ bá ti yé yín pé nítorí pé a jẹ́ slave òyìnbó, òun ló fà á tí gbogbo ẹ̀yin pásítọ̀ fi ń lo agbára Áfíríkà tẹ́ fi ń parọ́ pé God of Israel kan ló fún yín lágbára. Yes, ẹrú ò lẹ́nu láti sọ pé òun jẹun nílé bàbá òun. Ẹ káàbọ̀ sórí ètò. So tẹ́ bá sọ pé Africa power ló fi ń ṣe agbára, ẹ̀yin kọ́bọ̀ lẹ́yìn ti gba agbára ti yín. Ṣé òyìnbó ló fẹ́ yín lágbára tẹ́ fi ń ṣiṣẹ́? Ṣé òyìnbó kankan ló fi yín lágbára ni? So ìyàwó ẹ kú kò sí ẹ lọ kí ìyàwó ẹ ṣe kankan. So another thing tó wà pẹ̀lú yín ni pé ìyẹn ẹ̀yin pásítọ̀ yẹn ni pé tí wọ́n yẹ pé TB Joshua àbọ̀yẹ̀bọ̀ ṣiṣẹ́ tí wọ́n yẹ pé TB Joshua jẹ́ èèyàn bíi titi yín ìgbà tí TB Joshua wà láyé yẹn tí gbogbo yín ń sọ̀rọ̀ TB Joshua burúkú ṣé àwọn pé TB Joshua náà léèyàn lẹ́yìn mo sọ pé TB Joshua máa ṣọ́ọ̀jù gbogbo yín lọ ni o. TB Joshua tóun náà bá kó àwọn èèyàn ti ẹ̀jọ́ kóun náà bẹ̀rẹ̀ sí máa blọ́ọ̀gì yín kó máa blọ́ọ̀gì yín gbà náà ṣé mọ̀ pé gbogbo yín náà máa ti tẹ́ ṣé understand. So bọ̀ kò ṣe bẹ́ẹ̀ títí TB Joshua fi kú. Mi ò rò pé TB Joshua á sọ̀rọ̀ èèyàn kankan ní burúkú nínú yín. Ẹ̀yin lẹ sọ̀rọ̀ ẹ̀ burúkú wọ́n láwọn kan tún sọ pé ó kọlu àwọn ló ṣe kú. Ẹ káàbọ̀ jàre ìyàwó Adésùnlóyè. Wọ́n láwọn kan nínú yín sọ pé ṣe ló kọlu yín ó dìgbò lù yín bó ló ti dìgbò lù yín kí lẹ́yìn pẹ̀lú ẹjọ́ ń pò tó fi dìgbò lù yín. Ṣé understand kò sẹ́ni tí ò lè kú ikú ọlọ́run even Benny Hinn okay ẹ̀yin pásítọ̀ Yorùbá o lẹ́yìn kí Benny Hinn tó wá ṣe crusade ní ilẹ̀ Yorùbá ọ̀dọ̀ TB Joshua ní Benny Hinn ti kọ́kọ́ lò 40 days ṣùgbọ́n gbogbo yín gba Benny Hinn tọwọ́ tẹsẹ̀ bọ̀ torí pé TB Joshua àti Benny Hinn kò yẹ kẹ́ gbà kí Benny Hinn wá ṣe crusade tó ṣe ń gbà yẹn náà crusade tí Benny Hinn ṣe ń gbà yẹn kò yẹ kẹ́ allow Benny Hinn kò ṣe lẹ́yìn tó jẹ́ pé ó wà lọ́dọ̀ TB Joshua títí kò yẹ kẹ́ allow ẹ̀ kò ṣe kò yẹ kí ẹ allow TB Joshua kó ṣe crusade fún yín ẹni tí ẹ like Benny Hinn dẹ̀ wà lọ́dọ̀ ẹ̀ Bible sọ pé 2 people cannot work except they agree. Kí ni Benny Hinn ṣe lé TB Joshua lẹ́yìn tí Benny Hinn pẹ́pẹ́pẹ́ lọ́dọ̀ TB Joshua tó wá dùn òkú tí TB Joshua tó anoint ẹ̀ so Benny Hinn wá ṣe crusade. So ṣé Rehoboam tó ń wá sí Nàìjíríà tó ń ṣe Ọlọ́run dẹ̀ tún kẹ́ TB Joshua ṣebí TB Joshua ò síkì kì í ṣe bóyá ó ń tọ̀ sára kì í ṣe pé ó yàgbẹ́ sára kì í ṣe pé ó ṣe kankan mi ì fi àìsàn yọ Rehoboam hospital ṣe Rehoboam ṣáà síkì ṣebí hospital ní Rehoboam ṣebí Rehoboam ò dẹ̀ ń ṣe ọmọ Yorùbá Rehoboam ń wá sílẹ̀ wa tó wá ń ṣe ìsọjí ni o
Rehoboam ńgbà tí Rehoboam kú ìyá mi àbọ̀ ìbọn ṣiṣẹ́ ṣe ni Ajédáramọ́lá àkàbọ̀ Tẹ́rẹ̀ Ọmọládé Táíwò Gàbá ẹ káàbọ̀ ẹ jọ̀ọ́ má bínú. Kí ni mo try láti sọ ni pé ìgbà tí Rehoboam wá sí ilẹ̀ wa tó wá ń ṣe ìgbà tí Rehoboam kú ṣe bí gbogbo Nàìjíríà ló gbèrú bẹ́ẹ̀ ni pé fámìlì wọn ni náà sọ pé God general God general God general God general ṣùgbọ́n èèyàn dúdú tó jẹ́ pé ó tún kó àwọn òyìnbó lẹ́rú so ìyẹn wá ní ọ̀tá titi yín ẹ kúkú oríṣiríṣi ìtàn irọ́ ẹ níṣe ló ń ṣe arrange miracle ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín pẹ̀lú òyìnbó tí gbogbo wa kó sí ṣọ́ọ̀ṣì òyìnbó tó wá kú sí ṣọ́ọ̀ṣì TB Joshua òyìnbó wọ́n wá ṣe research lórí ẹ̀ ni tó bá jẹ́ pé ẹ káàbọ̀ jàre tó bá jẹ́ pé lóòótọ́ TB Joshua ń ṣe màgòmágó gbogbo bí wọ́n ṣe sọ yẹn àwọn òyìnbó á ti sọ ṣáwọn òyìnbó tó gbèdì bàbá ńlá tí wọ́n síta ṣáwọn ni ò ní gbèdì èèyàn dúdú síta that is the question I'm asking you gbogbo nǹkan tí òyìnbó táwọn bàbá ńlá àwọn òyìnbó pò papọ̀ òkú tí bàbá ńlá wọn ti sin fún tipẹ́tipẹ́ àwọn òyìnbó USA síta wọ́n kó gbogbo ẹ̀ sórí íńtánẹ́ẹ̀tì fún anybody tó bá fẹ́ gba òtítọ́ wọ́n gbé síbẹ̀ so ẹ wá expect pé tó bá jẹ́ pé àwọn TB Joshua tó bá jẹ́ pé fake ni miracle tí ẹ̀ ń parọ́ pé TB Joshua pé ṣe ló ń arrange miracle ẹ rò pé tó bá jẹ́ pé ṣe ló ń arrange miracle lóòótọ́ ṣe ẹ rò pé òyìnbó ò ti ní gbé síta ni ṣe ẹ rò pé òyìnbó ò ti ní gbé síta èmi tí mo ń sọ̀rọ̀ yìí mo ti witness but 96 mo lọ sí church TB Joshua rí now 96 ni mo kúrò ń bẹ̀ anyway but kí ni mo try láti sọ ni pé mo witness àwọn miracle life tí n ṣe pé dem say go back no be dem say go back tí ò dẹ̀ ń ṣe pé bóyá àrẹ́njí tí àwa fojú wa báyìí a rí báyìí ní life so nǹkan tí mo fẹ́ kó yé wa ni pé àkàndá èèyàn àwọn àkàndá èèyàn máa ń wà nílé ayé kò ní kankan ṣe pẹ̀lú ẹ̀sìn miracle is divine kódà bíbélì sọ pé the gift of a man is of no repentance that is pé kò ní kankan ṣe pẹ̀lú ẹ̀sìn that is why nǹkan tó yẹ yín Nàìjíríà nìyẹn Bible ó sọ nípa ó ní this is the fruit of the spirit ó tún sọ gift of the spirit ó ní Bible sọ pé you shall know them by their gift ó ní you shall only know them by their fruit you know people nípa èso tí àwọn èèyàn ń so òun lè máa fi mọ̀ pé ṣé èèyàn dáadáa lélẹ́yìí àbí èèyàn dáadáa lélẹ́yìí kì í ṣe nípa ẹ̀bùn tí ènìyàn ń lò so gbogbo láti ọ̀run nǹkan tá a bá máa ṣe nílé ayé Ọlọ́run ti fún wa so ìsídà bó wá jẹ́ pé Buddha ẹ ṣe bàbá mi ìbá wá jẹ́ pé Buddha lèèyàn lọ ń ṣe ìbá jẹ́ Ọ̀ṣun torí pé àwọn Christian ti advertise miracle tó bá jẹ́ pé àwọn oníṣẹ̀ṣe bí Christian ṣe advertise miracle tó bá jẹ́ pé àwọn oníṣẹ̀ṣe náà ń ṣe advertisement lẹ́ni kò sí èèyàn tó máa lọ sí church because number one àwọn oníṣẹ̀ṣe gan gbogbo pastor tó ń wá sọ́dọ̀ wọn wọ́n máa advertise wọn then gbogbo àwọn miracle nígbà tí wọ́n bá advertise gbogbo àwọn pastor tó wá sọ́dọ̀ wọn ní kọ̀rọ̀ ẹjọ́ ta ló máa tún lọ sí church ta ló máa lọ mọ́ bó ń torí pé àwọn oníṣẹ̀ṣe ò kí ń advertise miracle òun ló fi dàbẹ́ ni pé kìíní pé ọ̀dọ̀ Christian nìkan ló fi sí ṣáwọn Muslim kì í ṣe miracle ni àwọn China tí wọ́n ṣe church tí wọ́n ṣe Christian ṣáwọn èèyàn kì í bímọ àwọn èèyàn kì í heal àwọn èèyàn kì í ṣe ẹ̀rí iṣẹ́ ìyanu tó ń ṣẹlẹ̀ China gan ò ṣẹlẹ̀ Nàìjíríà because àwọn èèyàn tó bá ṣe aircraft tó ń lọ space àwọn ń ṣe fóònù wọ́n ṣe gbogbo ẹ̀ ṣiṣẹ́ ìyanu kankan Nàìjíríà eléyìí àbí ìṣiṣẹ́ ìyanu lélẹ́yìí wọ́n tún fi work towards 6G iṣẹ́ ìyanu àbẹ́ẹ̀mọ̀ pé iṣẹ́ ìyanu nìwọ̀n yẹn iṣẹ́ ìyanu ni pé mò ń wò yín ẹ̀ ń wò mí báyìí àwọn China àbí ìṣiṣẹ́ ìyanu nìyẹn tá a máa wòra wa báyìí iṣẹ́ ìyanu wo lójú yẹn lọ iṣẹ́ ìyanu wo lójú yẹn lọ iṣẹ́ ìyanu wo lójú yẹn lọ so ó ṣó pé Nigerian pastor ẹ ò máa ṣú ọ̀rá rárá because the guy títí ó fi kú kò ever ó ṣó he played the best maturity bí wọ́n ṣe bẹ́ẹ̀ ṣe MVS títí kò ever lọ́jọ́ kan lórí station ẹ̀ kó máa bú pastor kankan rí because if he wants to do it he can do it but he never did it so he played his maturity to the end and now he died ẹtúbàṣọtẹ dojú kú débi káwọn kan sọ pé
àwọn ló kọlù pé òun ni òun ẹ̀yin lẹ pa ẹ̀yin ẹ lè pa mẹ́wàá yín ò lè pa TB Joshua àsìkò tó fẹ́ lọ ló lọ akọni ẹ lọ ka history máa yẹn mi ti wà ní fún mi lẹ́gbẹ̀ẹ́ sọ́yà àbí kankan Azusa revival òun ni the first Pentecostalism lẹ́yìn yàtọ̀ sípa kàtàn Pentecostalism nínú Bible that was the first kò dẹ̀ sí Africa pastor tí wọn kì í lébẹ̀ pé ó wà possessed after tí wọ́n kó àwọn èèyàn dúdú lẹ́rú lọ sí slave trade òyìnbó ò fèdè fọ̀ àwọn èèyàn dúdú ló wá bẹ̀rẹ̀ sí ní fèdè fọ̀ lóko òrèké ó wà lára nǹkan tó òyìnbó ṣe tó ṣe tètè free àwọn èèyàn dúdú ẹni tí ò bá believe ẹ lọ ṣe findings báwọn èèyàn dúdú ṣe bẹ̀rẹ̀ sí ní fèdè fọ̀ nìyẹn so wọ́n ní ìfèdè fọ̀ ti wà lára ó ti wà ní Africa tradition tipẹ́tipẹ́ nísìnyí wọ́n wá sọ fún yín pé wà demonic ẹ̀yin gbogbo nǹkan tí yín náà máa sọ pé kò dáa òyìnbó ńgbà tó òyìnbó gbẹ́sìn wá fún yín wọ́n kọ̀ọ̀kan sínú Bible ní pé àwọn èèyàn máa fèdè fọ̀ àwọn ò fèdè fọ̀ ó ńgbà tẹ́yìn wá ń fèdè fọ̀ òyìnbó wá arrest yín so máa wọ́n lé kúrò ṣé Methodist àbí Baptist he was expelled ó wá bẹ̀rẹ̀ miracle ńgbà yẹn ó ń jí òkú dìde ó ń ṣe gbogbo ẹ̀ èèyàn dúdú ni is an African slave òun ló mú Pentecostalism sign padà yàtọ̀ sí Bible tí wọ́n ti kà á kò sí any sign for 2000 years on earth àwọn òyìnbó sọ pé ó wà possessed one way or the other kí ni mo try láti sọ ni pé the man died in his 50s as well so gbogbo àwọn heroes of faith ẹ lọ ka ìtàn wọn gbogbo wọ́n die in the 50s náà ni máa yẹn lọ so and then irú Billy Graham bó ṣe sọjí káàkiri all over the world mo yọ ọdún tí Billy Graham fi sick tí Billy Graham ti wọ dementia tí bàbá ò lè sọ̀rọ̀ dáadáa mọ́ tó yẹ pé tó bá ń sọ̀rọ̀ a fẹ́ máa da tọ́ lẹ́nu bọ́n gbà tí Billy Graham kú ṣe gbogbo Nàìjíríà ló ń celebrate ẹ̀ pé God general but ọmọ ìyá ti yín Yorùbá ọ̀rọ̀ yín sú mi because this guy is your family ẹ̀jẹ̀ yín ni ẹ̀jẹ̀ yín the same Bible ẹlẹ́ǹkà o orúkọ Jésù kan ni gbogbo yín pè o even fún action yín gan ẹ̀ ń try láti sọ pé Jesus gan wà powerless yes that is content portray nìyẹn because ẹ tẹ bá sọ pé èèyàn ń pe tẹ bá claim pé orúkọ Jésù nìkan ló lè silence demon pé òun ni the name above name tẹ́ ẹ believe pé èèyàn kan forúkọ Jésù ṣe iṣẹ́ ìyanu á jẹ́ pé nǹkan tẹ́ ń confess kò nǹkan tí gbogbo yín confess kò true but ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín one African man ó ní pé kò sí pastor Africa kankan tó ń lo agbára òyìnbó ó ní irọ́ ni gbogbo ẹ̀ àwọn òyìnbó gan sọ pé kò sí African man kankan tó ń lo agbára òyìnbó pé agbára àwọn baba ńlá titi yín òun ló ń gùn yín ancestral power yín òun ló ń gùn yín tẹ́ fi ń ṣe torí àwọn baba ńlá yín jẹ́ alágbára wọ́n jẹ́ akọni káyọ̀ òyìnbó ò kó bá yín gan lẹ́ni ó yẹ kẹ́ ẹ dòrìṣà ni ókè ẹ jẹ́ kí n sọ history kan gbà tí mo kéré ancestral power ni mo dá láti sọ yìí ìgbà tí mo kéré ìtàn yẹn ṣẹlẹ̀ nílùú mi ìyá yẹn bí àwọn Ọlọ́bàtálá yẹn ni tó máa ń wọṣọ funfun so ìyá yìí ìgbà tó fẹ́ kú àwa sì kéré ó wá sọ fún gbogbo àwọn ọmọ ẹ̀ pé tóun bá ti kú o kó má fi òun sí mọ́ṣúárì pé kó má fi òun sí mọ́ṣúárì kan sí òun so àwọn ọmọ ẹ̀ dẹ̀ ti wá lówó gan àwọn mẹ́rin ló bí nígbà táwọn ọmọ yẹn ti ní owó gidi gan so wọ́n wá wò pé tìyá nìyá sọ yẹn o àwọn máa ṣe é pé ẹ̀wọ̀n kan gbé sí mọ́ṣúárì kan fix date kan ṣẹ̀dẹ̀ mọ̀ pé lọ́dọ̀ tiwa tó kù bá kú wọ́n máa kọ́kọ́ ṣe ìjọ tó lòkù bá ti kú gbogbo àwọn tó bá ti sùn sínú compound yẹn wọ́n máa wà ń bẹ̀ fún 7 days wọ́n máa ṣèje fún òkú àwọn ọmọ ti dé wọ́n ń ṣèje wọ́n wá gbé ìyá sínú mọ́ṣúárì so nígbà tó wá di aago 12 òru ìtàn tí mo mọ̀ ń kékeré ni ìyá yìí ẹgbà àṣípẹ̀ náà máa ń pè lọ́dọ̀ wa bó ṣe má àṣípẹ̀ nìyẹn ló lọ na àwọn ọmọ ẹ̀ pẹ̀lú aṣọ funfun tó wọ̀ wọ́n ní aṣọ funfun náà rí lọ́rùn ẹ̀ ó dress in white ó àkún funfun ló wà wọ́n ní skin ẹ̀ ti wá fine gan ìyẹn ìyá yẹn o wọ́n ní skin ẹ̀ ti wá fine kẹ́ ẹ wo bala Africa ṣe lágbára ni mo dúrà láti sọ fún yín so tí ọmọ ìyá yẹn bá wá ń ṣe miracle lọ́jọ́ iwájú tó di pásọ̀ tó ń ṣe miracle ẹ sọ pé ẹ wá sọ pé Holy Ghost kan ló possess ẹ
So and that is the background tí àwa Africans tí a ní. So ìyá yẹn gbogbo skin ẹ ti wá change. Aṣọ funfun yẹn wọ́n láṣọ funfun yẹn bò kanlẹ̀ ní aṣọ àlà. Ó wọṣọ, ó fi àkún funfun sọ́rùn, ó wé kinní funfun, ó wá lọ mú àwọn ọmọ ẹ̀, òun ló bí wọn, ló bá nà wọ́n, ó nà àkọ́kọ́, ó fún lẹ́gba pa, ó fún kejì lẹ́gba, ó nà gbogbo wọn pé wọ́n ti ń retí òun níbi tó òun lọ. Ẹ jẹ́ kán gba òun ní kẹ́sìn òun, ẹ̀yin wá gbé òun sínú yìnyín ló bá nà wọ́n. So ńgbà tó nà àwọn ọmọ ẹ̀ dáadáa tán àtìyàwó àwọn ọmọ ẹ̀ ó nà wọ́n. So àwọn àbúrò ẹ̀ náà ó tún nà wọ́n, ó tún fún wọn lẹ́gba pé ṣoríṣorí gbogbo ẹ̀ dàrú mi ká rán ẹ mọ̀ gbé mi ní yìnyín pé wọ́n fìyà jẹ òun ṣe mọ̀, ó fi èdè yẹn sọ pé wọ́n fìyà jẹ òun. So ó wá lọ sí hospital. Wọ́n ní hospital lọ́jọ́ yẹn ibi tí wọ́n ti ń bímọ nìkan ṣoṣo ni ó ti lọ disturb wọn. Ó lọ disturb doctor. Ó bẹ̀rẹ̀ sí ní jó káàkiri ní hospital. Gbogbo àwọn nọ́ọ̀sì ló ń rí tán rí aṣọ funfun lọ́rùn ẹ̀ wípé ẹ ní sùn mọ́jú torí ẹ jẹ́ kó òun lọ. Wọ́n ti fẹ́ gbà òun ti múra funfun náà rí lọ́rùn ìyá ẹ̀. Ẹ jẹ́ kí n fún yín ní mystery. Ṣé nígbà tí ilẹ̀ máa mọ́ tí wọ́n máa dé mọ́ṣúárì wọ́n bá ìyá yẹn bẹ̀. Ìgànfẹ́ ọjọ́ yẹn ni wọ́n gbé ìyá wọlẹ̀. Ọjọ́ yẹn ni wọ́n gbé ìyá wọlẹ̀. That's why ìgbà tí bàbá mi kú, bàbá mi ní kí bàbá mi má gbé òun sí yìnyín. Bàbá mi ní nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn òun fẹ́ kó ṣẹlẹ̀ sóun náà kó má di pé ó dòru bàbá òun lọ kẹ́gba ó wá máa na òun. Ṣé ẹ understand? So bàbá mi kàn ra ẹ̀ǹbàm bàbá wọn fún bíi 3 days ni tí wọ́n ra gbé bàbá wọn sí ilẹ̀ ẹ̀rú bàbá mi. Kí ni mo tà láti sọ ni pé so irú ìyá yẹn ń sìn tó bá di ọjọ́ iwájú tọmọ ẹ̀ bá wá di pastor tí irú spirit ìyá yẹn tó wá bẹ̀rẹ̀ sí ní guide ọmọ yẹn á máa rò pé bóyá God of Israel kan ló ń ṣe miracle, kò ní mọ̀ pé ìyá yẹn òun ló wà behind. So that is kan tó ṣẹlẹ̀ sí gbogbo African descendant lẹ́ni nìyẹn. Mo mọ̀ kọ́rọ̀ mi kì í tà létí yín o, but that is exactly nǹkan tó ń ṣẹlẹ̀ sí gbogbo Africans nìyẹn. Títí kan TB Joshua gan, they are all deceived. Yes, TB Joshua gbogbo wọn ni wọ́n tàn jẹ àti Adébóyè àti Oyèdépò, they are all deceived. Kò sí God of Israel kankan tó fún wọn lágbára ju pé ancestral power tí wọ́n jogún òun náà fi ń ṣèyanu, and that is why tí àwọn western world ṣe ń condemn gbogbo wọn dè ní, because western world mọ̀ pé ancestral power tí wọ́n jogún ni. Ká ní pé àwọn ò jẹ́ Christian lẹ́ni wọ́n máa worst gan, wọ́n máa dàbí àwọn Ṣàngó ni. Ká ní pé wọ́n ò ṣe Christian wọ́n máa dàbí Ṣàngó bí àwọn Ògún ni, wọ́n máa ní agbára yẹn ìbájú gbogbo náà ṣe lè tán ṣe kínní lọ. So I said but the little ṣe mọ̀ pé 1% àbí 10% tí kò ṣe ń pa pátápátá òun ni wọ́n demonstrate tí wọ́n tún wá fi ń gbógun ti ara wọn pé does not have a spiritual power, it does not have a spiritual mother, it does not have gbogbo yín pátá kò sẹ́ni tó yìnbó anoint. Yes my brother, pé èèyàn kan lo black magic ni gbogbo yín lò, kò sẹ́ni tó lo white magic inú yín, kò sí ẹyọ ẹnì kankan tó ń lo white magic. Ancestral power yín lẹ ń lò, ancestral power yín ló wà behind gbogbo mystery tẹ́ ń ṣe, nothing more. Ancestral power yín ni nǹkan tó wà bí. Kí ló dé tí àwọn òyìnbó ṣe máa ṣe miracle? No, òyìnbó ló gbé miracle wá fún yín. Kí ló dé tí àwọn Júù ò ṣe máa ṣe miracle dì sí? Why tí wọ́n ṣe máa ṣẹ̀bá agbára Júù lẹ́ ń lò, ṣẹ̀bá àwọn Júù ló wà bẹ́ẹ̀, why tí wọ́n ṣe máa ṣe miracle? Ó ti jẹ́ pé ẹ̀yin Africans ló ń ṣe miracle. Ẹ̀yin náà lẹ tún wá ń gbógun tira yín pé trust agbára téèyàn kan lò. Ẹ jẹ́ ká respect ara wa bíi pé a ti ẹ̀ ń fira wa ṣe yẹ̀yẹ́ gan ni. Nígbà táwọn ancestor wa bá ń ràn wá lọ́wọ́ ta tún wá gbógun ti ancestor, ta tún wá gbógun ti ara wa. Kò sí ìwọ̀n kankan nínú gbogbo yín tí òyìnbó kankan anoint. Kò sí anybody nínú yín, ẹ lọ ka history, kò sí èèyàn kankan nínú yín tóyìnbó bá believe pé irọ́ táwọn pa myth lòyìnbó fún wa, wọn ò fún wa ní reality. But nǹkan tó wà lára yín òun ló ń ṣiṣẹ́, ancestral power yín ni òun ló wà lára yín bíi ti ìyá tí mo sọ yẹn. So irú ìyá yẹn tó já lágbára bẹ́ẹ̀ yẹn tó ti lọ yẹn, ìyá tó ń gbé sínú yìnyín tó mú ẹgba tó fi nu àwọn ọmọ ẹ̀
so irú ìyá yẹn kò lè sùn níbikíbi tó bá wà so tó bá lọ́mọ tó wá ń ṣe àáfàá bóyá ọmọ ẹ̀ kankan wá lọ di muslim tó dàáfàá a kàn rò pé a ní gbogbo nǹkan tóun bá ti ń ṣe náà ló rí bẹ́ẹ̀ a wá rò pé bóyá Muhammed kan ló help kò sí Muhammed kankan tó wá help ẹ ìyá yẹn ló máa help ẹ tó bá dẹ̀ sùn tó ró arúgbó kan lẹ́gbẹ̀ẹ́ ìyá yẹn ló ràn ẹ́ lọ́wọ́ the same thing náà pẹ̀lú ẹ̀yin pastor àwọn ancestor yẹn tó ti lọ yẹn alágbára àtijọ́ yẹn ni but wọ́n ti báyé wa jẹ́ ǹsìn torí pé ẹ̀sìn tó ń wá wọn ò fẹ́ káwọn ancestor dòrìṣà mọ́ òun ni wọ́n ṣe change brain wa wọn ò fẹ́ kí àwọn ancestor wa wọn ò fẹ́ kó di òrìṣà kán lè máa guide wa so a ní láṣẹ máa gbógun tira wa lórí ọ̀rọ̀ gbọ́nmi sí omi òtó àbí nǹkan kan so ká máa bára wa jà lórí nǹkan tí ò wọ̀tẹ̀ kéèyàn kú kẹtù bá ṣọ̀tẹ̀ dójú kú pé ẹ trust agbára ẹ ọmọ Uganda kan tẹ̀ sọ pé ó ní Ọlọ́run ti destroy Lucifer kí òyìnbó tó dé ṣàmùyàn tó ń jẹ́ Lucifer láfíríkà that's the question who is Lucifer in Africa ta ló ń jẹ́ Satan àti Lucifer àti Jesus àti Michael àti Gabriel àti gbogbo wọn òyìnbó ló introduce wọn sí wa ò mọ̀ wọ́n we don't know them in Africa. àsúre ẹ̀ṣẹ̀ jàre a ò mọ̀ wọ́n a ò mọ̀ Satan a ò mọ̀ Jesus a ò mọ̀ Lucifer a ò mọ̀ Michael a ò mọ̀ Gabriel a ò mọ̀ angel ní Áfíríkà Olódùmarè ṣúkú Òsànóbùà ọ̀gẹ̀dẹ̀ kí ni wọ́n ń pè káàkiri Tamara àti gbogbo orúkọ tó ń pọ̀ lọ́hùn lámọ̀ abasi irúnmọlẹ̀ nǹkan táwa mọ̀ nìyẹn àǹjọ̀nú egbére àwọn ẹbọra adẹ̀m ní ẹbọra dáadáa wà èyí tí ò dá wà so nǹkan táwa mọ̀ ní Áfíríkà nìyẹn a ò mọ̀ gbogbo àwọn wọ̀nyẹn so kò dé wá possible kí Lucifer tá ò mọ̀ òyìnbó ló introduce Lucifer sí wa so a ò mọ̀ Lucifer rí. ẹ ṣé jàre black man with black power bẹ́ẹ̀ ni black man we inherited it but unfortunately àwọn tó manifest ló manifest nǹkan tí mo try láti sọ nìyẹn so gbogbo àwọn pastor àti anybody tó bá ń ríran tó bá ń ṣe gbogbo ẹ̀ ìwọ tó bá jọmọ Bàtálá-ǹsìn àbọ̀mọ Ọ̀sanyìn tó jẹ́ pé tó ní bẹ́ẹ̀ bá nǹkan tó jẹ lánàá Ọ̀sanyìn á rí ó wá jẹ́ lineage Ọ̀sanyìn ló ti wá ó wá ló ń ṣe pastor òun ríran àbójọmọ Ọ̀rúnmìlà arínúròde olùmọ̀ràn ọkàn wàá kàn rí pé ìmọ̀ àyà ni o tó bá tẹ̀ jọmọ Ọ̀rúnmìlà o ní division tó bá ríyàn tó jókòó báyìí wàá kàn máa jíṣẹ́ fún ni wàá kàn rí pé ẹnì àwọn sọ pé kinní kan yes because it's your ancestral power àbí kó jọmọ Bàtálá kó jọmọ Ọ̀ṣun this is the ancestral power that is working nothing more ancestral power ló ń ṣiṣẹ́ òyìnbó dẹ̀ mọ̀ that's why kò sí àti àwọn tó ń condemn TB Joshua àti TB Joshua tẹ condemn kò sí èyí tó òyìnbó accept òyìnbó believe pé gbogbo yín pátá pé ancestral power lè ń lò àtẹ̀yìn yes so kí wàá ní point kẹ́ ẹ máa bára yín jà lórí nǹkan tí ò wọ́ tiẹ̀ oh thank you jàre Prince Ọlálékan ancestral power yín lòyìnbó yóò believe yín they don't believe anything even pẹ́sẹ́ ẹ̀ ṣe ń pe God of Israel gan ẹ fi ń dọ̀ọ̀lá ara yín dáhùn òyìnbó ṣe celebrate yín èmi ń retí Ọlọ́run tó bá ti ra máa ró níṣẹ̀ṣe kan tó níṣẹ̀ṣe kan bá bẹ̀rẹ̀ léèní kó kàn ní kó bẹ̀rẹ̀ mírèkù pẹ̀lú ìṣẹ̀ṣe ẹ rí bóyìnbó ṣe máa rọ́ọ̀ṣì wá nǹkan tó òyìnbó fẹ́ rí nìyẹn òyìnbó gan rí yín as hypocrite thank you Charles so a ní láti ṣe máa gbógun tira wa mọ́ lórí nǹkan tí ò wọ́ tẹ̀ lórí ogún tí kì í ṣogún ìbí wa it's not your birthright tó tẹ́ bá ń tọrọ ayín jẹ bíbélì àtàlùkùrán kì í ṣogún ìbí ilẹ̀ Áfíríkà nǹkan tó ń gbé wá fún wa láti ta ni kì í ṣe ogún ìbí wa that's why mo ṣe sọ irun wọn léèyàn kan sọ fún mi pé èèyàn kan wọn ló ní Queen of Sheba wípé tọ́ǹbù ẹ̀ wà níjẹ̀bú òde mo níwẹ̀ mo gbọ́ bẹ́ẹ̀ ṣùgbọ́n ìgbà tí wọ́n náà ṣe archaeology lórí tọ́ǹbù tó wà níjẹ̀bú òde wọ́n ní tọ́ǹbù yẹn 8,900 years ìyẹn ìyá tán sí síbẹ̀ ìyẹn ìyá sungbó yẹn 8,900 years kò sí Islamic religion so báwo ẹni tí wọ́n bí ní tí ó kú ní 8,900 years báwo ló ṣe máa jẹ́ bílíkì that is number one question then ó bímọ King Solomon according to Bible ó exist 3,000 years ago báwo lẹni tó kú ní 8,900 years báwo ló ṣe wá fẹ́ King Solomon
No, that is the question, because Yorùbá is ìtàn yín ju ìtàn àwọn tẹ́ ń claim lọ ni mò ń try láti sọ. Ẹni tí ó kú ní 8,900 years, archaeology sọ pé tomb tó wà ní Ìjẹ̀bú Òde yẹn ipe ó ti wà láti 8,900 years ago. Bible sọ fún wa pé ìtàn from history tá gbọ́ King Solomon exist 3,000 years ago. Ẹ dẹ̀ sọ pé woman yẹn ló bímọ fún King Solomon. Ọmọ tó fún bí King Solomon bó ló wà? Wọ́n ló kọ́kọ́ fọ́kọ kan ní Ìjẹ̀bú Ọ̀lẹ́yọ̀. Ọmọ tó bí fún King Solomon wà, ṣé ó reincarnate ni? Did she reincarnate to come and marry King Solomon 3,000 years ago? Because I don't understand. Yes, tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó jẹ mí, bọ̀gbà tí mo wo date mo rí pé it's fucking nonsense. It's fucking nonsense. Báwo èèyàn 8,900 years ago nǹkan táwọn òyìnbó sọ pé wà tó ń run ní kíní carbonated lórí tomb ẹ̀ 8,900 years. According to history, Solomon existed 3,000 years ago ní history tó yìnbó fún wa. So báwo lẹni tí ilé ikú ẹbí tó kú ibi tó ń sin sí jẹ́ 8,900 years ago, báwo ló ṣe wá fẹ́ Solomon? So which means pé Ìjẹ̀bú ibẹ̀ yẹn gan tomb yẹn gan ju Adam and Eve lọ. Tomb yẹn ó ju Adam and Eve lọ. So ìtàn Ìjẹ̀bú ju ìtàn Adam and Eve. So báwo wá ni ṣe understand? It's just because àwọn wọ́n ti demote wa, wọ́n ti gba pride wa lọ́wọ́ wa. That is it. Ìdí nìyẹn tó fi jẹ́ pé ìtàn tí ò jọra la máa fix sínú ara. Ifẹ̀ ní ìlú Benjamin. Sí? Ṣé Benjamin jẹ́ orúkọ Yorùbá? Sí? Wọ́n lẹ́gbẹ́yẹmí ni Benjamin. Ẹgbẹ́yẹmí, ẹjọ́ báwo lẹ́gbẹ́yẹmí àti Benjamin ṣe jọra? Ẹ lọ wo túmọ̀ Benjamin lórúkọ òyìnbó o. Ẹ wo bí ni ẹ kò ní ju Ẹgbẹ́yẹmí rárá o. Àwọn kan tún sọ pé àwọn tó wà ń Kétu ni Benjamin. Wọ́n ní Iléṣà ní ìtumọ̀ ilé wọ́n ní Iléṣà ìtumọ̀ ilé àṣà ní House of Asa. Ẹ wo ẹ̀yin Yorùbá àfitì. Ẹ jẹ́ ká reset brain wa. Ẹ jẹ́ ká reset brain yìí. Ẹ jẹ́ ká value ìtàn títí wa. Just like òyìnbó ló sọ fún mi ò kórìíra òyìnbó ló sọ fún mi pé homo lòyìnbó ń pè mí, ọmọ ló ń pè mí, ọmọ. So ọmọ yẹn ló máa fi ń pè mí. Ó ní homo irú ọmọ ṣẹ́kẹ̀ okùn, òyìnbó á ní homo. Ó ní the pride. Ó ní tí n bá fẹ́, ó ní kí n lọ seek creator mi nínú history mi, in my own ancestral history. Ó ní tí n bá lọ wá creator mi nínú ancestral history mi, ó ní màá regain pride mi. Ó ní but as long as n bá sọ pé nínú history tó wá láti foreign land ni mo ti fẹ́ máa wá ẹlẹ́dàá mi, ó ní I will remain a happy slave for the rest of my life. Ó ní but tí n bá padà lọ sínú ancestral history mi, ó ní màá rí covenant tí àwọn ancestor mi ní, ó ní màá claim ẹ̀. Ó ní kò sí, ó ní mi ò lè fi covenant tèmi lẹ̀ kí ni mo fẹ́ lọ máa claim jogún covenant oní covenant. Mo fẹ́ lọ jẹ ajogun. I want to become a beneficiary when I have something. When àwọn ancestor mi wọ́n fi ogún lẹ̀ fún mi, mo ní mi ò fẹ́ ogún yẹn mọ́, mo wá ní mo fẹ́ lọ jẹ́ beneficiary of another covenant. Mo ní mo fẹ́ lọ jẹ́ beneficiary of another covenant. Òyìnbó ló sọ fún mi, òyìnbó ló sọ fún mi. So mi hate òyìnbó. Tí mo bá ń sọ̀rọ̀ mi torí pé àwọn baba ńlá àwọn òyìnbó ló kó wa lẹ́rú ni, ìyẹn ò mí pé bóyá mo hate wọn. Mo kàn sọ pé this that doesn't, báwo mo ṣe máa hate òyìnbó? Mi hate òyìnbó, òyìnbó ló reset brain mi fẹ́mi. Òyìnbó ló bá mi reset brain mi. Òyìnbó ló bá mi reset ẹ̀, òyìnbó, an Irishman, mo máa ń sọ, òyìnbó ló reset ẹ̀ fún mi. So báwo mo ṣe máa wá hate ẹni tọ́lọ́run lò, bó tẹ̀ jẹ́ pé ìran wọn náà ló jẹ́ kí ọpọlọ wa dá. Ìran wọn náà ọmọ náà lọ́lọ́run lò láti reset brain mi. Okay, compared to Yoruba history, kò sí Adam and Eve nínú ìtàn wa, but there's a lot of, we have history tó jọ ara wọn, but according to we, ìran Káàárọ̀ Àjíire, irúnmọlẹ̀ ni àwọn baba ńlá títí wa. Àwọn àkọ́dá Olódùmarè, òun ni baba ńlá wa, àwọn ni baba wa. So ìtàn wa ò jọra. So a lè máa claim ìtàn. Ngbà tí wọ́n bá sọ pé orórì èèyàn jẹ́ 8,900 years, orórì ibi tán sì yàn sí. Tí King Solomon dẹ̀ exist 3,000 years ago. Wọ́n wá ló bímọ fún King Solomon. Ẹ jọ̀ọ́ ọmọ tó fún King Solomon bú lọ́mọ náà wà. Ìran àbí
tí wọ́n bá ṣàṣìyàn síbi àwọn ìran ọmọ tó fi King Solomon ṣan parẹ́ máyé ni wọ́n parẹ́ máyé náà so but history wà pé àwọn baba ńlá wa ló tẹ̀bẹ̀ yẹn dó but yóò wá mí pé ká máa wá claim ìtàn tó tí ò it's not scientifically proof. báwo la ṣe máa gótò òyìnbó nígbà tó ń fi ifá sílẹ̀ fún wa òyìnbó ló sọ fún mi pé kí n lọ kọ́ ifá òyìnbó reset my brain òyìnbó ló sọ fún mi pé ifá tí wọ́n fún baba ńlá tèmi pé ibẹ̀ ni kí n lọ sífá pé tí n bá lọ study ifá màá mọ gbogbo covenant tó wà láàrin àwọn baba ńlá mi àtọlọ́hun màá mọ nǹkan tó ṣẹlẹ̀ láàrin àwọn ancestor mi àtọlọ́hun ó nígbà yẹn ni mo máa wà close mo máa ṣe wà connected pẹ̀lú creator mi ìgbà tó òyìnbó dé advice mi mo dẹ̀ gbé ìgbésẹ̀ mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ní lọ ń kọ́ ifá ìgbà tí mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ní kọ́ ifá lóòótọ́ ifá dẹ̀ open eyes mi sí gbogbo relationship tó ṣẹlẹ̀ láàrin Ọ̀rúnmìlà tó Olódùmarè Ògún Ọya Ọ̀ṣun gbogbo wọn so ó dẹ̀ help me out so òyìnbó reset brain mi yes nígbà tó dẹ̀ reset brain mi ó ní gbogbo àwa tó ń reset brain wa ó ní ká lọ máa reset brain àwọn èèyàn wa tó kù ó ní knowledge yẹn ká má keep ẹ̀ ká padà káwa náà lọ ká lọ máa win so ká máa jẹ́ káwọn èèyàn wa mọ̀ ká máa sọ fún àwọn èèyàn wa pé kán padà sílé pé kó olúkálukú padà lọlé èmi náà dẹ̀ gbégbèsè nǹkan tó dẹ̀ ní kí n ṣe mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe so yẹn omi ìpè òyìnbó it could work for you it will work for anyone it could work for you báwo ni o ṣe ní work go back to your root kò sẹ́ni tó jábọ́ látọ̀run go back to your own root go and study your history know the relationship between you and your own ancestor the ancestor ìtàn tó pọ̀ láàrin the history between your forefathers the relationship between your ancestor and their creator then you will no longer be an inferior to your own so tó bá work fún mi ó máa work fún gbogbo ọmọ káàárọ̀ àjíire now you will regain your pride o ní máa fi bàbá oníbàbá tọrọ mọ́ that is it. Pleading fake history irú fake history wo nìyẹn how can your own ancestral history be fake ọmọ àlè ló máa sọ pé ìtàn pending fake history to brainwash people into slavery is what pending irú fake history wo because I don't understand your English ọmọ àlè ló máa sọ pé ìtàn tí baba ńlá òun sọ òjò òótọ́ táwa sọ pé ìtàn onítàn ni ó correct ọmọ àlè kò sí ìtàn wa tí ò ní proof so go back to your root and you will find everything there. Can you link yourself to any biblical hero? So if you are claiming that those history for yourself, then you are a fool. I'm sorry. And the people that brought the history never even said it was your history. So why are you claiming the fake history? Okay. Thank you. How do you cling to my footstep? Get in touch with me. Go and learn. So when we learn, then I have more. That's why they are confused today. Tó bá jẹ́ pé ìdí tí gbogbo wọn ṣe ń bára wọn jà lẹ́nà nìyẹn because they are all lost. Wọ́n lè jẹ́ GO pé èèyàn jẹ́ GO míì pé kínní GO tó jẹ́ servant slave ní túmọ̀ servant ní Latin ní servant English ní slave ẹrú tọ́ndẹ̀ mama proud pé àwọn jẹ́ slave of God kí ni ìyàtọ̀ nù ẹnìyàn àti Muslim wọ́n dẹ̀ máa bú Muslim pé àwọn Muslim jẹ́ ẹrú Allah ṣùgbọ́n ẹ̀rí báwo òyìnbó ṣe fúlù wa servant èdè Latin òyìnbó jẹ́ ẹrú just like ẹ̀rí wọ́n ṣe fúlù wa wọ́n twist ẹ̀ mọ́ wa lórí
òun ló fà á tán fi ń bára wọn jà, tán fi appreciate ara wọn, tó yẹ kán gbà fólúkálukú pé ẹ̀bùn tọ́lọ́run fẹ́lẹ̀ ní ọ̀fun, ẹ̀bùn tọ́lọ́run fẹ́lẹ̀ ní, ẹ̀bùn tọ́lọ́run fẹ́lẹ̀ ní. Okay, no problem. Please get in touch with me after. Okay, okay. You don't understand Yoruba? Oh, I'm so sorry. If you don't understand Yoruba, I'm sorry. Maybe one day I will make a teaching in English. Just that I've been prohibited not to be speaking English, you know. There was a time I said I want to start doing my teaching in English, and people said, many people too wrote me and said, no, you can't do that. We want